Africa Content TV. Ògo wọn túbọ̀ dògo àgbáyé lérí ayò ń ṣe ọkàn yín abalẹ̀ o aṣọ ni mo ò ní rí yín aṣọ nípa ò ní rí yín pa ẹ wá ní sórí burúkú ẹ ti ń bọ̀ yàn ẹ̀ ní tọrọ jẹ ibi tó ti ń láàrin ní ẹ̀ ní padà làkísà lérí ayò àṣẹ ohun yẹn á máa dùn á máa táyé lọ́rùn á máa fọ̀rọ̀ lọ yín bẹ́ẹ̀ ló mọ̀ rí o kò ní yẹ ògo ni forúkọ mímọ́ rẹ̀ Jésù Kristi Olúwa wa àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah. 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 Ẹ̀yin ló wà lógo. Alaji, bàbá alájà, ọmọ alájà, bẹ̀rẹ̀ lórúkọ sọ pé máa jẹ́ o. Ó dẹ̀ lè pè mí o, sàmì o, bẹ̀rẹ̀ lórúkọ sọ pé máa jẹ́ o. Sórí ẹ̀, àwọn èmi náà sọ pé kí ló wà lọ́jọ́ tí ó fi lápò ṣòkò tó wà. Ẹ má sùn. Àwọn èmi náà sọ pé kí ló wà lọ́jọ́ kòtò. Ṣòkòtò. Tí ló jẹ́ tó ń gbẹjọ. Àjíwọ́lá. Ọmọ wa ní ti wà. Ìbàbá yàtọ̀. Àbíṣubọ̀ kan àmì kò sí bẹ̀. Alábílẹ̀ wa. Legendary white party. Oṣù Adéjàre promotion. Òun náà ló ní ṣètò ní Oganla Pasuma. Ní Mẹ́rìnlá níbi ọ̀nà ara mi. Ọmọ ìyàwó ẹ̀rọ mi ìta bọ́bá. Ọmọ bọ́lá ẹ̀fún ní ìka ọ̀ṣun. Ọlọ́kọ̀ ẹ̀rọ pàṣẹ. Legendary white party.